أول المؤمنين أول المسلمين بسم الله الحمد لله والصلاة والسلام على رسول الله. Eléyìí tá a tún fẹ́ ṣàlàyé fúnra wa lé nínú àwọn àyà Quran tí ó jọra wọn tí ó máa ń dàrú mẹ́lòmíì lọ́wọ́ pàápàá jùlọ àwọn tó bá ṣe ha Quran. So inshallah pẹ̀lú àlàyé kékeré bí idhnillah ni máa gbé fúnra wọn. Nínú àwọn tó máa ń dàrú ni awwalul muslimin ní ìparí àyà àbí awwalul mu'minin. So ìntàfi dín nǹkan kékeré ni awwalul mu'minin ẹ̀ẹ̀mejì pẹ̀lú ló wà ní Quran. Súra méjì ló dẹ̀ wà, Suratul A'raf àti Suratul Shu'ara. Inú méjèèjì tó wà nìyẹn, awwalul mu'minin tó ní mu'minin nú, awwalul mu'minin. Ṣé wá rí súra yìí, nǹkan kan wà nínú àwọn méjèèjì tó yẹ kó common, tó yẹ pé gbogbo súra tó wà ní Quran kò sínú ẹ̀, inú àwọn méjèèjì náà ló wà. Òun náà ni kẹ́límà arjih. So inú Shu'ara àti A'raf ó nìkan ni arjih ó wà. So tá bá ti rántí pé arjih inú súra tó wà, òun náà ni awwalul mu'minin wà, ní tá máa fi dé nìyẹn, kò jù báyẹn lọ. So gbogbo Quran ẹjẹ́ tó bẹ̀yẹn sọ lẹ́ẹ̀kan sí arjih inú A'raf, Suratul A'raf àti Suratul Shu'ara òun ló wà. So inú súra méjèèjì náà wà ní awwalul mu'minin wà, àwọn yòókù awwalul muslimin. Assalamu alaikum.